Ọ̀gá o, a ti ń pe ọ̀rọ̀ yìí ní òwe. Ó ti ń ní àrò nínú. Ó ti di ìránṣẹ́ Ọlọ́run méjì ọ̀tọ̀ọ̀tọ̀ báyìí tó ti jáde lórí fíṣàn ilé tí wọ́n rí sí Alhaji Wasiu Alabi Pasuma. Tó dẹ̀ jẹ́ pé méjèèjì àwọn Kristẹni, àwọn ìránṣẹ́ Ọlọ́run tòótọ́ ni wọ́n ń jáde lórí fídíò yẹn. Wípé àwọn rí ìránṣẹ́ Alhaji Wasiu Alabi Pasuma. Pé àwọn èèyàn kí wọn, wọ́n ń jó. Suddenly lójijì ni wọ́n bẹ̀rẹ̀ sí ní kí wọn kún nǹkan mìíràn. Ariwo ẹkún, ariwo ayọ̀ kò ní sọnù lé wa. Gbogbo ẹ̀yin àfáà, ẹ̀yin wòlíì, ẹ̀yin abaláwo abọ́rú oníṣègùn àbọ̀yè ẹlẹ́rìndínlógún àbọ̀yè bọ̀yìísẹ̀ ẹ̀yin gbọ́ àtọ́ yín o. Ẹ dákun ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ bá wa jáde sórí ọ̀rọ̀ yìí nítorí t'Ọlọ́run. Ẹ bá wa jáde sí o. Ẹ bá wa jáde kí ìran aburú, àlá aburú kó má ṣẹ lórí gbogbo ẹnì kọ̀ọ̀kan wa, pàápàá jùlọ ẹni tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n ríran yìí sí, ìyẹn Alhaji Wasiu Alabi Pasuma. Àwọn pásítọ̀ méjèèjì mi rè pé wọ́n fẹ́ dára wọn mọ̀ àti kínní àti kejì eléyìí tí tẹ́ bá lọ sí ìkànnì wa Abẹ́rọ̀rọ̀ TV ní Facebook, méjèèjì náà láti post lónìí. Ẹ dákun torí Ọlọ́run. Ẹ bá wa ṣe àtúnṣe gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tòótọ́ nítorí t'Ọlọ́run. Ẹ jẹ́ kí a gbóhùn àdúrà sókè fún Alhaji Wasiu Alabi Pasuma àti ìdílé wọn. Kí ìran aburú, gbogbo ẹ̀yin abaláwo tòótọ́, ìròyìn yẹn ṣe ìròyìn wọ́n ní tí ó bá ṣẹlẹ̀ iná là fi lálàá. Ọlọ́run sì fún àwọn èèyàn kan ní ẹ̀bùn ká má parọ́. Ọlọ́run fún àwọn kan lẹ́bùn ló jẹ́ pé tí ó bá ti ṣẹlẹ̀ lóṣù kan sí ìsìn wọ́n ti rí. Àwọn tó lọ́pọlọ wọ́n á gbà wípé òótọ́ ni. Àwọn tí wọ́n à fẹ́ ní làákàyè tó wọ́n lè ka kún àlá lásán. Tó sì dára ní tí èèyàn bá ti lálàá kí èèyàn gbé ìgbésẹ̀ sí, kí èèyàn gbé ìgbésẹ̀ tọ́. Yálà ó jẹ́ àlá gidi tàbí ó jẹ́ àlá tí ó kù díẹ̀ káàtó. Gbogbo ẹ̀yin tẹ́ tún jẹ́ olórin, tẹ́ jẹ́ akẹgbẹ́ Alhaji Wasiu Alabi Pasuma, ẹ bá tún bá wọn gbé ìgbésẹ̀ náà lọ́tùn lósì. K'Ọlọ́run má jẹ́ káburú ṣẹlẹ̀ sẹ́ni kankan nínú wa o. A máa ń lálàá ńgbà míì àbí ríran sẹ́lòmíì tí wọ́n kàn fẹ́ nìkan bojú. Tí ó jẹ́ wípé ọ̀tọ̀ lẹni tó ní mẹ́sẹ́jì yẹn, ó tún máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n eléyìí, ẹ jẹ́ á gbàdúrà, ẹ jẹ́ á gbóhùn sókè torí Ọlọ́run. Ẹ̀yin abaláwo tó ẹ bá wa gbé ifá janlẹ̀ o. Ó dọ̀wọ́ yín o. Ó dọ̀wọ́ ẹ̀yin àgbàgbà o. Ẹ ṣeun o.